Uwe ìyìn rere ti Jòhánù orí kẹtàdínlógún bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹtàlá títí fún ìkẹrìndínlọ́gbọ̀n. Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládébùwà. Ṣùgbọ́n nísẹ̀yìn èmi ń bá sọ́dọ̀ rẹ orun erin mọ̀dẹ́ ń wí náyé kúdà ọ̀fọ̀ kan lè ní ayọ̀ rè kún bá wọn inú wọn ti ka ara wọn èmi ti fún ọ̀rọ̀ rẹ wọn ayé dẹ́ ti kórìíra wọn nítorí ọ̀fọ̀ wọn ṣìtayé gẹ́gẹ́ bí èmi náà ti ṣìtayé èmi gbàdúrà ọ̀fọ̀ kí wọ́n mú wọn tayé kó ṣùgbọ́n mò ń gbàdúrà ọ̀fọ̀ kí wọ́n pa wọn mọ́ kó nínú dédé ibi wọn ṣìtayé gẹ́gẹ́ bí èmi náà ti ṣìtayé tọ́wọ́n dì mí mọ́ nínú òtítọ́ àti nódodo òtítọ́ àti òdodo rí ọ̀rọ̀ rẹ gẹ́gẹ́ bó ti rán mi wá sáyé báàgẹ̀lẹ́rì mi náà rán wọn sí ayé pẹ̀lú èmi dẹ́ ti ya ara mi sí mímọ́ túdà ọ̀fọ̀ ká lè sọ wọn ti kára wọn pẹ̀lú dì mímọ́ nínú òtítọ́ sọ wọn fèénú kan ṣoṣo rẹ mò ń gbàdúrà wọn ṣùgbọ́n mò ń gbàdúrà pẹ̀lú wọn rè má gbà mí gbọ́ nípa ọ̀rọ̀ wọn dídéde wọn pátá wọn lè jọ kan ṣoṣo gẹ́gẹ́ bí wọ bá mi ti jẹ nínú rèmi àti èmi nínú wọ yọ wọn pẹ̀lú wọn lè jẹ ọkàn náà wa kí ara yẹ kan lè gbàgbọ́ ọ̀fọ̀ wọ rè rán mi nùṣẹ́ ó gorí wọ ti fún rèmi òun rèmi ti fún wọn túdà ọ̀fọ̀ kan lè jẹ ọkàn ṣoṣo gẹ́gẹ́ bí àwa ti jẹ ọkàn ṣoṣo èmi nínú wọn àti wọ nínú rèmi a lè ṣe wọn pé ní ọkàn kí ayé kan lè mọ̀ ọ̀fọ̀ wọ rè rán mi àti ọ̀fọ̀ wọ fẹ́ràn wọn bí wọ ti fẹ́ràn rèmi bá mi èmi fẹ́ kí ọmọ rúwọ̀ fún mi èyí wọ́n wà nọ̀dọ̀ rèmi níbikíbi rèmi bá dẹ̀ ní wọ́n lè máa wo ògo mi rí wọ́ ti fún rèmi nítorí wọ́ sáà fẹ́ràn rèmi tajú ìpilẹ̀ṣẹ̀ ayé bá mi olódodo ayé mú wọ́ ṣùgbọ́n èmi mú wọ́ ọwọ́n èkéde rè ọmọ ọ̀fọ̀ wọrí rán mi nuṣẹ́ mo ti sọ orúkọ rẹ dì mí mọ́ wọn èmi dẹ́ máa sọ dì mí mọ́ kí fẹ́ràn rèmi kò lè wà nínú wọn àti èmi nínú wọn Ọlọ́run Olódùmarè ó bùsì gbígbọ́ àti kíká ọ̀rọ̀ rẹ̀ àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládébùwà.